Wama vi ese otopo la dale fua. Osi ma vi ese usipa awo ese ware. Talwa si sababie alfa wa lukman ni. Omo kekere ti olorun gbe ise agba ni lowo. Ojo ori lelumi omo wo. Bibi lelumi omo wo kuni wo dida. Taba pi afa wa seu lukman ti gbogbo yin e ba nide e kan sara si pe se e le wi e yi to na fe ko mo won da me e se ti mo wi e o e yi o le kan sara si nu e le dide ke kan sara si Ọlọ́run jẹ́ àrípẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ṣe ọmọ tí náà dàgbèsè láwùjọ. Ọ̀pọ̀lọpọ̀ ni ọmọ wo bíbí pé ta ni. Ànábì wa Muhammad. Obi Ìdìrínú léèrè jọ́kan pé àtàdérí Yemana Anna ni ọmọ ẹni tí mo ṣe. Ìdìrínú wa ń dá lóhùn wípé. Antakada ìrẹ lànà bí ìgbẹ̀yìn ìrẹ ni ọlọ́run fẹ́ ìrẹ nígbà ìrẹ làwo ṣùgbọ́n fi tá ànábì fẹ́ kí jìbìrì ìlú ọlọ́pọ̀ mọ́ ànábì tó wá bèrè lọ́wọ́ jìbìrì ìlú pé tamọ̀ ọmọrùkà mélòó lọ ní orí ẹ̀ jìbìrì ìlú wa sọ wípé ẹ̀dá àwọn màláíkà yàtọ̀ sí gbogbo àwọn ẹ̀dá yòókù. Ìjọ tọ́lọ́pàá ti dá wọn náà ni wọ́n ti gbọ́ ẹ ti mọ gbogbo nǹkan. Ó ní ṣùgbọ́n lámà àkọ́lọ́kọ̀ ní ọ̀wọ́ ràháì túbà ìdọ́ àtàtàlà hàrìsì. Ìgbà tọ́lọ́ ń dáhùn òun rí àlúùlù kan ẹyin kan funfun rẹpẹtẹ lábẹ́ àlè àràsí. Yá àrùjò hídà mọ́ra sàbàáhìnà àmàn 70,000 years. Ìní máa ń yọ jáde wá bí ìgbà tó rùn jáde yóò tún wọ̀ ó tó tún jáde ó tó di 70,000 years. O ní tí báwa máa sírò ọjọ́ orí mi tọ́ba fi mọ èrè ànábì wọ́n lákàdé ra àìtò tán tílkàlù pàìdọ́ á sàbàáhì nà bìlìyù nà bìlìyù nà bìlìyù nà àmàn sàbàáhì nà mara. Mo ti rí àlúùlù náà ní 70,000 tá a bá wá kàlẹ́ ìyókò ọ̀kan bẹ́ẹ̀ 70,000 billion ọ̀nà 70. Ànábì wa ni Anna tilkàlù pàìdọ́. Èmi gangan ni àlúùlù náà. Ẹ wá wo ọjọ́ tí ànábì ti ń bẹ kó tó ṣẹ̀ṣẹ̀ wá dé àkàrà àmìyá. Ẹnìkan wá ń lérò pé bóyá ọmọ kékeré ni ó sì máa jẹ́ pé òun lóde tẹ́ ń pè lákẹ́ ìdígbẹ̀gbọ́n. Bíbí ni ẹ̀ ń wò ẹ̀ wò dídá. Filhasli àbáwọn lukman ọlọ́run ti dá a ní kọ́ idul jaish. Aṣíwájú ogun tí ń ti ń bẹ tipẹ́tipẹ́ ká tó ṣẹ̀ṣẹ̀ wá bí. Torí náà gbogbo ẹni bá mọ̀ bẹ́ẹ̀ kó tó bá nǹkan sára sí pé ṣé o. Ọmọ tí náà lálùbáríkà ẹjókòó kò ní bàjẹ́ gbogbo ẹ̀yìn alásàlá àtúntẹ́ gbárùkù tí wọ́n ọlọ́run ṣe àwọn ọmọ tí náà ní àpèsìn. À ń retí bàbá wa Mọ̀lẹ́nà Ṣéku Dàbòd ṣùgbọ́n tí bíbá ti kó mi mo tó ń la bò mí. Bàbá àgbà sọ ń bí pé àwọn retí mi ní àjà ọlọ́run ọ̀pọ̀ nítorí ibí ìlọ́mọ sì kẹrin tí ń bá lọ àjá yẹn. Bí mo ṣe kúrò ní ìdíòro agbamòwe lọ ni lọ́dọ̀ àfàwà mọ̀rkàsí ni àwọn náà àfàwà bẹ́ẹ̀kì náà wà ń bẹ̀ bàbá wa ṣé òrùdè wa nù wà ń bẹ̀ gbàtà ń bọ̀ òjò òjò alẹ́ ìdí àjá yẹn má àfàwà bá ń jíṣẹ́ fáwọn ará àjà kí wọ́n má bínú njọ́ tí mo ti ń dá wọn lóhùn. Níwọ̀n àwọn náà fi jọ́ pé ọlọ́run ọ̀kadà rà á. Tábà tó ti kó mi à ń tó lọ sí alámòtó
ebe ko en bo ba se mo ebe mi gba se o lu mo ona o ja yi pe o eyin ya mi o are you sleeping no are you following me yes bae la bi ola e ma so fun mi bae la bi ola e ma so fun mi awon modun mokola won ti nloyun awon modun mejila won mo ti nbimo alaji oluwa mi ni le duniya ọpọlọpọ ló ti mọ káde tó ń fọmọ ṣẹṣọ alájà olúwa mi nílé dúníà ọpọlọpọ ló ti mọ káde o tó ń fọ tí dúpẹ ẹ wá wá wọn lè má mú èké nílé dúníà o gbogbo wọn náà lù jálá bí abẹ ẹ wò wọn dára àwọn wo ni èké o nílé dúníà gbogbo wọn náà ń pààyàn náà ń fi wọn ṣẹṣọ báyé náà bí ọlọ ẹ mọ sọ fún mi àwọn tá a ní ọba ní mójú tẹsìn ẹ wò wọn rẹ ẹ wò báyé ṣe dà ẹ wò báyé ṣe rí àmọ anabi wa muhammad ẹ jẹ eléyìí òǹbó rẹ dáadáa ọmọ tíjú ó yé wa síwájú kó tó kú báyé ó ti dà alukurani sọ fún wa pé bisimilahi rahmani rahim wàlẹ asiri iná lè ń sànà láfi òsiri onísàwùsù lálákùntàn bí ṣètánì bara ọlọ́run mú ìwọ lọ́mọ. bẹ́ẹ̀lá èmi náà ṣàìtọ́ ní ìrọ̀jì bísmìlá ìrà àmàlẹ̀ ìrọ̀jì wà láàṣìr iná lè ṣàánà láfikún ṣìr ilà lẹ́dí náà mẹ́nu wà mẹ́lú sọ́ọ̀lẹ́ àti watawaso bele aki watawaso besobir wale aziri ina ni insana labi kusiri won se awuzu ti e ma ti won oje owo ori ise a'udhu billahi minash shaitani rajim anasiri nkan mo yan lo wa wo mo re amanir rahim abeeri ti won obi eku wale asiri ina li insana lafi kusiri ila alladhi ina amanu wa amilu saliat watawasau bil aki watawasau bisabi oluwa ni toba di irole aye ina li insanu lafi usiri gbogbo eyan ni won wa ninu ìdààmú dààbò hílàhílo àìrílégbé àìrọ́nàgbé àìnífọ̀kànbalẹ̀ kápàtẹ́kámọ́tà kátọ́mọkọ́mọ́yàn kákọ́mọ́nkéwúkọ́mọ́fìmọ́ni gbogbo ayé ni ó wà nínú ìdààmú dààbò bẹ́ẹ̀. ìlàlẹ́dínà ámẹ́nu wà ámìlú sọ́ọ̀lì àti. àyàfà wọn tí wọn bá gba ọlọ́run ọba pọ́ lódodo tí a sì jókòó ti ṣe é rí. wátàwá sọ òbílẹ̀ àkè wátàwá sọ bẹ sọ́bẹ̀. tí wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ pẹ̀lú òdodo tí wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ pẹ̀lú sùúrù ǹjẹ́ àwọn wo wá ní mùmí ní òdodo tí ọ̀rọ̀ náà tí ó ṣẹlẹ̀ lórí tá a fi mọ̀ pé àwọn eléyìí ni wọn ní í sí nínú àwọn ìdààmú dààbò ànábì wa muhammad nígbà tó ṣe ájì ìgbẹ̀yìn tó ṣe ọwọ́ ẹ̀nà láìsí báyìí ó ṣe dà fún gbogbo wa àbìlìjà níyì ọmọ ìyá oníyàn kí ló dé
Abbasi radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam lama hajja hajjat al-wada'i amsaka biyadihi al-ka'bata wa azza'a fabaka abuka shadida. Igbati anabi se haji igbeyin to se igbeyin ti o fi se mimo o wa gba opo ka ba mu bayi o mi jijijiji o wa sun ekun kikoro o sun ekun kikan. Summa qala Abubakar Siddiq mimma buka uka ya Rasulallahi. Náà ni Sayyidina Abubakar ló bá ní kíní ń pa ọ́ lẹ́kùnrin rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run. Fakọ́lá kẹfà láha àbùkí wá àhàsí àhírò ìjàtì láàrùn jàbá dáa. Ànábì wá ní báwo ni wọ́n ṣe ní sunkún ájí ìgbẹ̀yìn tó máa ṣe tóun òfin ní sèmí ìláyé mọ́ lòun wá ṣe yìí. Wà bùká ní fìrọ́kù káábà tí wá táwò di ọ̀lmùsùlùmí. Èyí ti ń pa mí lẹ́kùn ní àìní rí káábà máa wá tàwá fún bẹ́ẹ̀mọ̀ àti àìní rẹ́ni bá mi tún àwọn mùsùlùmí ṣe. Sùmọ̀kọ́lá lè yorùbá lígà láhádírò lè ga ibà. Ó ní ṣùgbọ́n o ẹni ọba wá kó bá ń fẹ́ni tí ọ̀ wá nírò èmi náà ń gbẹnu ànábì sọ ẹni ọba wá nù yín o kó bá ń fún ẹni tí ọ̀ wá nírò pé. Iná masálà kún ká masálà wàrà kí n bí láṣà òkè ilé aṣọ́gun ìlú àti ìsànàtì. Pẹ̀júwe yìí mùsùlùmí síwájú kánábì ò tó dé ọ̀dà gẹ́gẹ́ bí igi kan tá a gbìn igi ọ̀hún kò léwé kò léso kò sì lẹ́gùn tó lè rí bí bẹ́ẹ̀ ń di ara rẹ̀. Ìdásọ́bọ̀n ẹ̀mí àti ìsànàtì. Ọ wà bẹ́ẹ̀ ní 700 years ọgọ́rùn-ún ọdún méje. Sùmọ̀tẹ̀kúnú ọmọtì ìṣàwùkà wa wàrà kan ní látàmà àmì àlùfíṣànàtì. Ṣùgbọ́n lẹ́yìn ọgọ́rùn-ún ọdún méje yẹn ìsìláàmù bá ní di ìsìláàmù bá hù lọ́ba léwé lọ́ba léso ló bá ní ẹ̀kún tó lè fi dìfẹ́ǹdì ara rẹ̀ yọ́wọ́ wà bẹ́ẹ̀ fódìdí ẹgbẹ̀rún ọdún kan èyí tó ṣe mí láàánú ni wípé ẹgbẹ̀rún ọdún tí ìsìláàmù fi léso lórí té léwé àwọn ọ̀wálé ayé ń gbà yẹn o ìmọ̀ nǹkan yẹn. Sùmọ̀tẹ̀kúnú ọmọ ti ṣàwùkà bílà wàrà kí n fálà tààrà fi hí ilà sólítọ̀ ọ̀nà jà ìrà. Onílẹ́yìn náà ìsìláàmù wà padà di igi kan tá a dàbẹ̀ rẹ̀ tá a nílé ìjókòó fẹ́ gba òjìji tá a dòrí rẹ̀ tá a wọ́ èso tó dùn jẹ tá a nílé ìkan jẹ kìkì ń jọ wá kù lára di ẹni kìkì dáàgún ẹni bá súnmọ ẹgún ní ogun ẹyẹ kíyèsí gbogbo àwọn àfáà lẹni ẹwò tí wọn dà bí ẹ bá lójú wáàsì tó yẹ kí àwọn tí wọn ò lẹkọọ ìsìláàmù kí wọn bọ wáàsì gbélé tí ń fèsì pé wọn bú mi ń bẹyẹ lánàá ni tọ̀wọ́ mọ̀ ṣépè lẹ́nìkan lẹ́nìkan mọ̀ sọ pé òun lòun dá lẹ́nìkan mọ̀ sọ pé tòun ni ọ̀dá lẹ́nìkan mọ̀ sọ pé tẹ̀nìkan ní olórí burúkú lẹ́nìkan olùsì lẹ́nìkan gbogbo tó wáyé ká mọ̀ ń gbọ́ lọ́rọ̀ ọlọ́run àní gbọ́ lẹ́nu wọn mọ́. Fàlà tara fi him ilà sólítọ̀ ọ̀nàjà ìrà. Táyé bá ti wá dà bẹ́ẹ̀ ọlẹ́ẹ̀ni rí president tí ó sànú yín mọ́ ẹ wo nàìjíríà president wo lè rí tọ́sàánú wa látorí njọ́tímúrítà láti kú láti lólóríire mọ́ lórílẹ̀‐èdè gbogbo àwọn president tí wọ́n ń jẹ́ láti ẹ̀wá wé tí ń bẹ̀ẹ̀bẹ̀ nísìn dẹ̀dẹ̀wúrẹ́ ó lò sí tí wọ́n ń pa èèyàn tí boko haram ń run ẹ̀mí lọ tóun tó ń lọ sílé ní abákàlẹ̀kẹ̀ tí ń jó ẹni tẹ́mi ń run níṣẹ́ lákòókò tiẹ̀ tí ọ̀ka kó nǹkan kan. A ò ga ní ìyá bàkílá. Gbogbo àwọn olówó wọn ó di ahun kí lèèyàn fẹ́ fi 133 billion ṣe tí ó sì lè na tọ́nà lù wá èèyàn kan ó gbìyànjú minister of aviation nígbà tí aeroplane já lẹ́nu ọjọ́ mẹ́ta yìí
on a vraiment c'est investigué ça on n'est pas né et il doit aller bien dans l'eau pour la matière yoga né 33 250 billion maintenant oui 250 billion on a libé first president de Germany et roule et l'eau on a maintenant les médias et roule et l'eau on a l'eau on a l'eau on a l'eau Oye 30 million ina ni ti first president ti Germany ni loja si iru equipment to si tuwa ni bi ti e o le ni dona ti wa na ti o je si pe owo ta ni ra meji yen a godo fi ra ru moto yen mesan e dekun awon ti e ni ru owo yen to na lu wa ti o se ri ti e gbe koto so na orisirisi titi ti koto horo mi horo mi wa loju ti I want to know an abyssal letter and dear Mari, Unani, American, Tahila, I want to know Yahoo, Bessie, Colombo, Yama, how fucky, how fancy, but I want to tell you, Lucy. You run up with you, Mamma, but tell me back by your free mind. Ẹrùkọ́ máa ti dùn náà tàbí ránṣẹ́ sẹ́pọ̀ náà sọ̀rọ̀ kìíní olùsìsì ní kò ìró ń jẹjẹ nínú ilé wọn ẹ̀yin ọmọ ìyá mi ò ẹ̀ ń sùn orúkọ yìí mú nǹkan ṣe wá ẹ̀ sì fura ìṣú ọmọ ìwájú lọ. ó sọ ní àwọn àìná. gbogbo àwọn oníṣẹ́ owó mọ́tò oníjàmbá ẹ̀ẹ́dẹ́kun mẹ́rin nínú yìí ló gbé tẹlifíṣàn rẹ̀ fún. Àwọn gbọ́dọ̀ ra tuntun tẹ́ bá wá fún wa ní owó tuntun. Wọ́n wá san pépà yìí tí ń bẹ̀ ń bẹ̀ tẹ́lẹ̀ ó tún bá yín dapàdà síbẹ̀. Wọ́n di oníjàmbá. Àwọn àlìmọ́ rọ̀ gbígbà ń fi lè máa lè. Àwọn àlìmọ́ rọ̀ gbígbà ń fi lè máa lè. Gbogbo àwọn àfáà wọ́n wà dẹni tọ́jú yìí pé ẹ̀ẹ́dì rí ẹni bí iṣẹ́ tá a fi wọ́n sí mọ́. Rádí báyọ̀ fi lè máa lè ìwákùwá ni wọ́n máa wá owó. Àwọn àbítà mọ̀rọ̀ ìyá. Gbogbo àwọn tí ẹ láwọn tó ń jọ́sìn fún ọlọ́run táwọn ò sì máa tẹ́wú. Bẹ́ẹ̀ bá tí ì lè fún wa ní oyè kan. Kẹ̀gbẹ́ àwọn ni bàbá àdínní. Kẹ̀gbẹ́ ìjàlejì àdínní. Ẹ ní rí wọn mọ́. Àwọn ṣèyí kan gáfílà. Gbogbo àwọn àgbàlagbà tá a sọ pé ẹjẹ́ lọ kọ́rọ̀bá kọ́rọ̀ lè bá àyanjú òpònú ni wọ́n yọ ni wọ́n yọ. Níjọ́ tí mo ka àdíìsì yé mi dáadáa àmọ́ níjọ́ tí mo wá rí bàbá kan ní mòṣe tí àwọn ọmọ obìnrin méjì kan àtọkùnrin tí ẹ bọ́ra sílẹ̀ ní hóhò ní ọwọ́ ìrọ̀lẹ́ tí ẹ lẹ̀dí mára wọn tí ẹ kí ìṣe ara wọn. Èmi wá yọ pọ̀pá pé mo fẹ́ nà wọ́n pé ẹ fẹ́ bayé jẹ́ ni bàbá yẹn bá sọ wípé imam fẹ́rẹ̀ fẹ́rẹ̀ that's my man we talk to yẹn. Àgbàlagbà táwa bá kọ́rọ̀ lọ bá pé ọba nìyanjú ẹ̀ ní pé ìwà àbàjẹ́ ní my man we talk to yẹn. Ó ní gbogbo àwọn àgbàlagbà níjọ́ náà lọ́hùn gáàfì làwọn ọ̀yà òpò ní afọ́nufọ́ra àwọn òní lè sọ tí ó sẹ. Àwùsà bàrùn fọ̀dí àwọn. Àwùsà bàrùn fọ̀dí àwọn. Gbogbo àwọn ọ̀dọ́ wọn ní kásínà kún kankan látòrí ọ̀kan bọ́ sórí èdè yìí ni mo bí ẹyí kan léèrè ní omi olùmìíràn tẹ́yàwó ìjẹ́ dákun owó ọmọ yìí olóbìnrin mélòó tó ti gorí ọlọ́lá nìkan ló lè mọ òǹkà rẹ̀ ṣùgbọ́n nínú ọdún yìí tó wọ́n bá wo èyí tó ń ti gorí tó ń ti lúwẹ̀ láàrin wọn ó lè tiẹ̀ plan láti fẹ́ ọ̀kan wípé kó ń fẹ́ ṣùgbọ́n nígbà tó ń wọlé tọ̀ ló ń bá rí pé ó rò pé fájì ni ṣùgbọ́n nígbà tó ń máa wọlé tọ̀ ló ń bá rí pé àgbà mi ló ń rán lù eléyìí lọ́dẹ̀ máa sì dé ìdí ti sẹ́ni tó ń ti bá sùn nínú ọdún yẹn. Àwọn ìmọ̀ra àta ń la aya. Àwọn ìmọ̀ra àta ń la aya àlà á. Gbogbo àwọn obìnrin ò ní ní tìjú mọ́ obìnrin tí ẹ wá pè síta pé ó wá jó gógó ṣé ẹ mọ tí ń pè ní gógó ni ẹ wo kásẹ̀tì wà sí àyèdè tí ì ṣe gógó wọn pe obìnrin yẹn wọn ní kó wá jẹ gógó wọn wọṣọ fún un
Seun Lukman o si le ma won wo so fun obirin tan wi ngba tan bere jo tan bere skini kan ngba jo ya eni kan pe se fun go an ka ji fori re na kokko si sonu go won si anso go won si tobi ase yo bo si ohu ni be ni won jo lo won jo lo go won gbo concert go opo pinti lọba wa fẹ di won wa na dollar sinu furo re la aya o la awon obirin na si pejo won si wo ko si ti ju fo obirin ma summa qala wa kaza tu kayfa yakunu zalika zamani ya rasulullah ni u kaza bambi anabi le re pe akoko yen o se buru to be yen sa ni rawon afa ti en se wa si ni sa ni rawon ko ni lesin ma laye ni kilode takoko na fi buru to be qala yakunu fi qawm yusalluna wa yasumuna wa yaqrauna alquran wa la yujawizu khanajirahum oni yo ma be laarin won awon afa ti won ma kirun ari gbawe gbawe nu won ti o bere awe lati rajab ti o pari esinu ramadan awon qari alquran awon ti won ma ka alquran o wa ninu won sugbon won kan kan ni o maje mo alquran won ni tele mo akiwaluhum ahla min alasali akiwaluhu ahla min alasali oro te ma gbo lenu won yo dun yo joyin lo afaluhum antanu mero e atilibasoli sugbon ise owo won yo run ju alibosa hayu lo afa ti nse wasi tawa da bebe dire ta ba ori eniyan to bi sose eyan ri pe qulu a'la min li asali wa fa'alu aitanu min ri li basali ise owo re buru oronjo albosa ayu lo qulubuhum musiwatatun bi emi won yo dudu rabidu koni si ti won le se won ni ko ipaniyan kun kankan wa khabusa sara hayru koko won ni se ri summa qala ma alamatu zalika zamani ya rasulullah ukaza wa ni kilafi ma ba koko na ba de tawon eyan o fi le ba ke sara qala iza ukriba shu'ara'u oni iza ukriba shu'ara'u nigba ti a ba ti bere si ni pa awon olori ile eyin na keesi to ba ye pe wasiu ayinde ni nba n bo n bi leni ibi o ni gba ero ko si to wa o gbodo gba 6.5 million owo ojo fi sere leyin na owo paka ayin to kere ju nu won ni gba 1 million wọn ma wa pe elerele wahuyi na ulama afaati nse waasi bí a bá ní wọn gba ìkùnà fún àbí ṣe kìíní kan fún náà ká máa mú àwọn owó tó ti sẹwọn kọnsẹt wọn ma yẹyẹ àwọn afaani wọn ma wa gbé olórin lárugẹ ẹni tí wọn ò pè yọ wà àkókò náà ń tónú tẹ ẹ bá ti ń rí i. wàtúnṣe awárò ní sáà o. nígbà náà wọn máa wá pe àwọn obìnrin sí ọsọfọ assembly báwọn ni ká máa fọrọ lọ àwọn ní ẹ lè yanjú ẹ. wàkùnrin tọ̀fẹ́lẹ́ amọ́wàhà lè rí bá. gbogbo olúkálùkọ wà dídé dúró lérí owó yàwú yàwú ló lè fi rọ́nà lọ owó rí bá. yóò ti àlù náà tún. ń bọ̀ ọmọ yìí ẹ wo gbogbo ayé káàkiri ta ni ọlọ́wọ́ ta ni family ọlọ́wọ́ nínú owó bàbá ìjẹ̀bù ṣé ní èèyàn kan tó burú láyé bí ìjẹ̀bù tó mojú owó ò sí o ìjẹ̀bù kà wá gbé owó lẹ̀ a máa wá fọ̀n fún yín nígbà tó rí yín sí gọ̀tẹ́ ìyáwó èrè ẹ̀ sí èrè o ẹ̀ wá lọ ta bàbá ìjẹ̀bù tó ń ti gbọ́n òun wá wo pé tí ẹnìkan bá ilé jẹ 3000 nínú owó òun ẹ gbọ́dọ̀ fi dá 20,000 or 50,000 padà ní ẹyẹ wa kéèsì ẹ wá wo abúléko kábúléko ẹ wò gbòòrò ẹ wò síríìtì ibole ẹ ti rí bàbá àjẹbù ìyàwó ilé yóò sọ mọ́yà láàárọ̀ ni ìsáré lọ ta bàbá àjẹbù nu onídẹ̀ẹ́lì àgbẹ́kẹ̀lé òun gbóhùn òfìrí ẹja sí fún ọkọ òun ó ní yóò burú jáì. yẹ̀dì àlùnà dùnì yéé fa ọkọ̀rù ń sìn. yẹ̀dì àlùnà dùnì yéé fa ọkọ̀rù ń sìn. ẹ̀ ní rẹ́ni tí ó pè yẹn sọ́run mọ́.
aye ni won wa gbesori won wal ilma wal qur'an wa ra'azuri oro mimo oro al qur'an ire ti afa wa lukmanu pe wa si wa ra'azuri eyin leyin ni won fi yen si yarfa'una la siwata fil masajid liadi zid dunya te ba wa de masalasi oro chesi oro mayu na ni won ma wa pariwo re nu masalasi baba la dani oun se chesi baba dini oun se mayu ni o ba mu leni kan ba mu ejo baba dini oun lowo pupo le ba ni ejo imam sa ti ki o tan ejo e ba sadua chesi lo fe gba ball leni awon ni ti won win ni o bo se fo ni baba dini na ba mu wa baba la dani mu 500 naira le ni baba bi ni ba mu 1000 le lo ba ni imam jo jare mada lohun mo yuni ko ba sadua fun ko win ni o imam o wa ma ta lo be sadua fun na awon mejeji lo na ba bi wa ka pe awon chezi na wa dini la ilaha illallah awon mo yuna wa dini la ilaha illallah fi yarfauna siwatahum fil masajid ni ori duniye ninu masalasi aisiere ateye ti tesi were ni yo e mo tun lo mo kan ke jo mo du me wa lo o wa ni omo mi ni mensi mi lo lana omo iya la ya o si ewo omo re ni mensi ti e fun ti e n gba billion billion lohun lowo osose iwo ti baba re rowo gari mu omo re wa ni mercy elo lo fi reje si o baba atiya nkan kan sele ni mu si e ma pe won da ko mu si o n bi emi ti wa niyan o be ni sele lodo yin na o baba ati omo otolomo ni fasiti e oto ni fasiti baba lomo ma so pe daddy a ma na ipa lale ni daddy na so pe ma na yalaye ipa emi ni ah o ma omo mi ni asna won na ipa ni ah omo so pe ah daddy lo pa wa nbe o o ma na ipa daddy yo na daddy re pa to na won fans yo ma ba win lo ma ba so pe daddy mi so pon le kala ya ya ma na ya la ya yi pa o tun na ya la ya da di re pa umuru duniye ne wa pe ta ba ti o lowo ile po du o kun ni gbo ma muslimi ni won si kun be ti won pa ri o so ma yi la ya ra mo ta ni yo o fakira hu o ri to ba ti di akoko na la ya ya mu ke ni yo o fakiru awon olowo wọn ní sànú olùsínú wọn mọ. wàhálà ló wá kiri sọ́gìrì ọ̀hún kẹ̀míra hàn. àwọn mẹ́kẹ̀kẹ́ wọn ní dìde fún àgbàlagbà lórí iṣẹ́ àkójọpọ̀ mọ́ ìjọhún tá a bá wọ ọmọ òun rẹ̀ àbí brt gbogbo ọmọ kéékèèké tó bá ti jókòó tágbàlagbà kan bá wọlé wọn sáré dìde fún ni. àmọ́ ní ìsìn bẹ́ẹ̀ ni àwọn ọmọ sọ pé tẹ́ ẹ bá tiẹ̀ tún sọ fún ọmọ kan pé ìdè fàgbàlagbà ẹjọ́ kan dúró bẹ́ẹ̀ yẹn o èmi ni mo ní kí wọ́n pẹ́ ni àbẹ́ wọ́n ṣe rè. wàyí sílẹ̀mọ̀lì àhàràrò àbídà gbogbo àwọn ọ̀gá kàkà kí ẹ tún fún ọmọ ọ̀dọ̀ ní owó wọn wọn tó máa ń jẹ owó ọmọ ọ̀dọ̀ mọ́ tí wọ́n ní. zamanu. àkókò náà ó burú jẹ ànẹ́sírí. yorùbá kò fi ìfúró ojú sùúrù yà. ó níbi tá àkókò náà ó burú dí fùrọ̀ obìnrin ní ọmọ kọ̀ǹtró títì òwe lànà bìbí pa yẹn ni wípé obìnrin ọmọ wa mọ́tò títì ń gbà náà bọ́ bá jẹ̀bi ẹ̀yìn lẹ́ẹ̀rì fáàsì fún bọ́ bá jàre ẹ̀yìn lẹ́ẹ̀rì fáàsì fún yóò takú síbẹ̀ ni tọ́ bá wàwàkúwà fún ọ yóò pé ẹ ṣí èrè ni ọkùnrin lẹ́dẹ̀ pé láyé òun lọ́ wàwàkúwà fún ọ òun ní òtún kọ́kọ́ bú ọ òtún gbọ́dọ̀ àwọn ní ọmọ kọ̀ǹtró títì báyìí náà bá ti obìnrin ní ẹjọ ẹ mọ́kànlú ẹ mọ́kànlú àwọn ni wọ́n mọ̀ wá kọ̀ǹtró títì. wàtá kúlù ni ó mọ̀ fi
Watakulul kutatu rashiwata. Gbogbo awon adajo owo abetele loku ti won ma je won ni dodo wo osuma. Wa yashadu alul adul bizuri. Gbogbo awon olopa oni nti won pero iro ni won awon loya iro ni won ma wa gbe laruge. Yukhfa fihi alhaq. Wo ma te ododo ri male. Wa yusiru fihi albatilu. Gbogbo ro ni won wa te pati te ni to ba le payan ba le ro pe fun won. Eni ti won pa eyan re ni o tun je bi ebi mi le re nti mo wi anasiri awon olopapa kan won pa eyan wa kan losodi la ba lo be pe ka lo claim emi emi ni won to ti mole Allah wa ti mo ri pe ko seni ti o beeli mi mo ba ya bi do balege mo ni se ti mo be se ngboro eni o kuku ti ku ti kuna olorun mo se dajo ba se nde beta ni olopa ta ri to yinban mo re ni dpo so pe what's wrong with you hey you right at two lock this man what they lock him le ri eyan mi ti pa oni ba won awon olofin o ti danu baye ti danu olukaluku no wo ra re se ru re o ma sele nsonsonso omo yin yo khufa bi le akwa yizar fil batin o ti tu ye what watu shadul bina watu alul masajidu olukaluku won ma da ile lala nko ni estate sugbon masalasi egberun eyan ofogun odun ko oni pari e almu'minu bainahum zalilu eni ba lo ni imani laarin won tin se sudu zalilun eyan yepere ni won soda walifahdiru bainahum azizun gbogbo eni ba wa le hu abaje ibaje be eya lo ma nfi awon tense iwa baje e wo awon union awon ijoba wa ku olopa fun awon ti o je gbe ija ni won da le ngboro ni jojumo tan para won awon ni ijoba wa ri nunu won to fa to bi se oga ti wa ku olopa fun nko mo mo ni to won kiri nzo zamanun akoko no buru jai yakunu fi il amiru kal asadi gbogbo eni to ba je olori jona lohun o da gege bi kinun walikahdi kabi ibi awon adajo won o da gege bi koko watajiru kaffa alabi awon iya oloja won o da gege bi kolokolo walfasiku kal kalbi akwali walfasiku gbogbo awon obileje awon da awon ti moju to titi won wa da gege bi adako wali mu'minu kashati awon to ba je mu'mini awon afanu won ti do ti si olohun awon wa da gege bi ewure sayala min shatin bainal asadi wasahlabi wal kalibi e wa wo adanwo tewure ma kan ohun nikan laarin kinun ikoko atajako bawo ni o ti se la laarin won wala yanju min zalika zamani illa man fara bidini enikan wa ni la mo nigba na afe ni ba le gbe esin re sa lo soko anasiri so le gboko se olukuanu e yo ko lo abule yin iyen ko ni anabi nwi eni ti o ba wo yoroyin re ile aye to ba te ba ti oro olohun toro kobo ti won ba ri to ba ji o to won e wa je toro kobo o to yin ma owo jalabi owo alafa awon kan tun ni ile won gba owo lati saudi won ni ka won afa o ma je owo ikini kan mo eyin si gba owo lati saudi e pin fun won kokari a lo visit tan tin gba owo ni osu nti wa ibi ko mo ta n wa n se le lana bi o se ibi okuta n ti rowo die jeun ta fi jeje kuje le lana bi o se bidia le n pariwo eyin si n gba owo nlanla billion e mo gbọn te n fi n gba gbogbo wa ni e si ni e maa pin fun famili ti nikan le fi n to n se awon musulumi awon naa wa ko awon omo won da won ko won ko le kewu won ko won da sile iwe up to university awon omo yo wa ma n te le fi defend di ara won mo won wa n wo egbe eku won wa n wo egbe aye won wa n wo egbe eja awon egbe ti mo wa wi
up to university level ko si nti won ma se ju pe won para won lo se gbo nto sele ni mo si ni be ni ilu ta wi ilu to fokan bale ju gbogbo Lagos state ni gbogbo odo yi o ku were ni gbogbo yi awa ni kan la fokan bale ni mo si ṣugbọn mo si to fokan bale yen egbon be ninu egbe aye aburo be ninu egbe eye egbe eye ti aburo wa won lo se egbe aye awon aye wa so pe aburo re ti bi ofo pipa o awon ma wa pa o egbon won la si so pe ma ti mo awon ni pe to ba ti bi ofo pipa ti won pa won wa ti ojo ti won pa aburo re abi jo te mo wa se suna ti gbogbo won jo baba njo baba nbe bayi iya nbe bayi omo naa njo aburo naa wa njo pe egbe ohun se igbomo lawon egbe aye igbade o si mu aburo ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ṣètò oríjì ni o ayẹ tó ń gà ládùúgbò àwọn ẹ̀ndẹ́sírí tó ti kú ló ti ṣẹlẹ̀ o ó sì mú ọmọ àbúrò kú láàrin àwọn èèyàn níṣẹ́jú bàbá àtọ́mọ́ wọ́n sì yìnbọn mábúrò wọ́n sì pa àbúrò níbẹ̀ nítorí ẹgbẹ́ ẹyẹ ìbá jẹ́ pé wọ́n mọ kí ó tiẹ̀ lè fi dìfẹ́ǹdì ara wọn ni se wọn lọ wọ ẹgbẹ ayé kan nítorí náà ẹgbẹ mpáke ìdí orin mi sáwọn onílù mbẹ tòsí ìdí nkọrin bí n sàdúrà ti máa lọ omi ẹyìn ìyàn mi orin bẹẹ bá rántí gbogbo wá sí tí mo ṣe ẹ rántí orin tí mo fẹ kọ yìí o kúlùkùn mi ni ádámà wà ádámà mi ń túrọ bí gbogbo wa látọ̀dọ̀ ádámà ni ìyẹ̀pẹ̀ nọ́ọ̀sì làádámọ̀ fámìlì kan náà ni gbogbo wa ẹ sọ́ra fún ẹ̀mí o ẹ mẹ́pa ẹ̀mí tọ́lọ́mọ bá lóhùn ò ní forí ẹjìyàn orin ọ̀hún ròyìn o kúlúkúlù ṣẹ o odò òtí bá lò ẹsẹ o kúlúkúlù ṣẹ o odò òtí bá lò ẹsẹ o mọ̀lẹ́mí èèyàn kò ní tọ́rọ èmi bá. Emi gangan, omi tọwọ́ èèyàn kọ́ o, ẹ bá jẹ́ àdá àwọn bíbá ara wa tó.
Olúwa ma sọ pé eléyìí lásì máa fún yín àti gbogbo àwọn jàmá pátápátá. Olúkálukú ó dìde sórí ẹsẹ̀ rẹ̀ kọ́tọ̀rọ̀ ní tí ń bá ń fẹ́. Àwọn union jẹ́ jẹ́ ẹni Ọlọ́run tẹ́ jí ọ̀gá pátápátá tẹ́ sì jẹ́ ẹni Ọlọ́run. Wọ́n wà pẹ̀lú wa pẹ̀lú ògbó Ọlọ́run. Ọ̀nà òní dàrú mọ́ yín lọ́wọ́. Àwọn dà wọn àmówó fún mi. Ọ̀nà òní dàrú mọ́ yín lọ́wọ́. Wọn ní pa yín nípa púpa. Ẹ̀yin náà ní í ṣe tí wọ́n fi kó áńtọ́pù fún yín lọ́wọ́. Wọ́n ní wákàtí márùn-ún yín ọ̀járí. Ìṣáàláwọ̀ ẹ̀ bójú rí Ọlọ́run pàdé. Ọlá ànábì wa ọmọ ẹ̀yin ò ní ṣiṣẹ́ ṣe. Ọlá àpẹ́ tó tẹni Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ dúró yìí tẹ́ wá bí lọ́dún yìí. Ọlọ́run ò ní sọdún yìí láti máa fún wa pẹ̀lú ògbó Ọlọ́run. Èmi tọrọ lẹ́sìn-ín mo níwọ̀ Ọlọ́run. Mọ́tò àkúrà ni mo gbé wá bí tó bá máa di lẹ́ẹ̀mí jíìpù mo fẹ́ gbé wá. Olúwa mi sì ṣe tọ́ bá mọ̀ pé ààyè gbígbàdúrà ni ààyè yìí. Ìwọ náà fi bá mọ́jẹ̀ mu pé Ọlọ́run ká tó tún ṣe mú àráàmù tọdún tí ń bọ̀. Mo fẹ́ yọrí ilé mi, mo fẹ́ ṣègbà, mo fẹ́ ṣàwo. Àmọ́ nǹkan ẹyọ kan ṣoṣo náà ni o béèrè o. Ìgbà tó bá béèrè ọ̀pọ̀lọpọ̀ wọ́n sọ fún yín lórí Ọlọ́wà bárú mẹ́ta tá a fẹ́ ṣe béèrè nǹkan kan. Tó bá yẹ pé Ọlọ́run ló tóbi ju ń ta bùkátà yẹn lọ́kọ̀ gbọ́dọ̀ má ṣe é. Lóòótọ́ ni kò sí kọ̀ gbọ́dọ̀ má ṣe nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àmì tá a fẹ́ ṣe yìí tó bá yẹ pé Ọlọ́run kọ́ ló lè ṣe kọ́ má ṣe é. Àmọ́ tó yẹ pé òun ló lè ṣe kò gbọ́dọ̀ má ṣe é ni torí òun ló lè ṣe. Olúkálukú ọ̀dà ní ẹyọ kọ̀ọ̀kan ká tó wá da ètò pọ̀. Àní ẹyọ kan pé kó tó di lẹ́ẹ̀mí mo fẹ́ kí nǹkan báyìí ṣe. Láàrin ìṣẹ́jú kan tí n bá ti wí àwọn àjọ wí Àláwà bárú mẹ́ta tá a wí lóhùn òkè. Bismillahir Rahmanir Rahim. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Ìyẹn ti ṣe àyàfi tó bá dáàtọ̀ ara rẹ̀. Ẹ wá tọrọ ìtọ́ bá pọ̀. Mo fẹ́ gbá mo fẹ́ wo mo fẹ́ gbogbo bàbá sásùn nígbà kíní kan. Ọlọ́run mọ̀jẹ̀ ń kú mọ̀jẹ̀ ń rùn mọ̀jẹ̀ ń tọ́lé mọ̀jẹ̀ sọkútọ̀ gbogbo ẹ̀ nísìn. Allahumma anta anta la ilaha illa anta. Bẹ́ẹ̀ bá ti dàníyàn kẹ́ máa da tèmi pé gbogbo tí mo dáwọ́lé kọ́lọ́n jí ọ̀yọ́rí. Gbogbo àníyàn tèmi náà kọ́lọ́n bá múṣẹ́. Bàbá wa ṣéhùn dáwọ́ Ọlọ́run jẹ́ ariwo pẹ́. Ṣé olùkùmánù Ọlọ́run má pa fún wa? Ó ní ọ̀kankan orí wa níbí. Olúwa ò dákun yóò lé àṣepẹ́ láyé. Bẹ́ẹ̀ bá ti ṣàdúrà bẹ́ẹ̀ ẹ rí pé tí iná ọgbà láyú mínú àdògún àtayọ ìbàlẹ̀ ayé ìmọ̀ ayé ìbàlẹ̀ náà sì yí. Ẹ dákun ẹ dàníyàn dáadáa má dàníyàn kí tèèyàn bàjẹ́ o. Gbogbo ẹni ó bá ń ro tiẹ̀ láì dá wọ̀sáfì onítọ̀hún sílẹ̀ fún Ọlọ́run. Olúwa sàánú wa gbogbo àtàdúró bàbá ọ̀nà bíbá bíkáyà ọ̀wọ̀ Wọ̀ràfàánà àìyíyànà ilẹ̀ ìkàfọ́lá tarúdànà àìbá ń yà rọ̀bálẹ̀ àlàmì. Kúlíwọ̀nmáwàádùn. Ìfàdíyà yàrá bílá takínà ilà àhàdì. Wọ̀lá tó wíjìnà ilà àhàdì. Bọ̀gìnì iná yàrá bí akúlẹ̀ àhàdì. Gámanì ilẹ̀ ìmú sànàdùn. Wàlẹ̀ ìmú tàmàdùn. Àlìyà alálì wùlá fọ́kàlì wùlá faradùn sàmàdùn. Bọ̀rísùkú mú yẹ sàrùn yẹ jìrì àlá tó lulú mada. Gbogbo yẹ ẹ̀ náà wọ́n sókè ẹgbẹ́ yàrá bí. Kúsíbíàdì. Mínà dọ̀lálì. Ilà arásàdì. Wọ̀nẹ́jìnì. Mínkùlì dìkì. Wọ̀nẹ́kadì. Yá ilà àlefọ́dìlù. Bìákì Allah ò sàmádù. Lámúyàlídì wà lámúyúládì. Wọ̀lámúyàkùn làwọ̀ kúfúwà ní àhádù. Láìláìlọ́lá. Hamudan wasana. Wọ́n sukúra lè láì rọ̀bìlẹ̀ àlàmì. Wọ́n sukúra lè láì.
Majota ni di mi, koma adama manaka, ata zara mi ala.